Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ mà káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò mà ní dì. Bákan náà ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní ròǹgbé sọnù bí ò ṣe bẹ̀ wọ́n o. Gbogbo ọmọ Yorùbá tó sọ wípé ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀ á ṣẹ lọ́jọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni látàrí àwọn ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ ti sọ, ẹ wá wo bó ṣe ń ṣe báyìí. Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rí ni ká sọ pé a rí ni. Ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ó ní Yorùbá àní ẹ jẹ́ ká gbára wa. Ẹ ṣe bí irọ́ ni. Now ó ti wá ń dójú ẹ o. Bẹ́ẹ̀ ni ó ti dójú ẹ báyìí nítorí àwọn ọmọ Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ ni tàbí ká sọ pé àwa ọmọ Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ ni o. Wọ́n ti wá yarí o. Bẹ́ẹ̀ ni wọ́n ti yarí pátápátá báyìí. Mọ́ Ṣèyí Tinubu gan lọ́wọ́ gan àti pàápàá mọ́ bàbá wípé ẹ wá gbọ́ o, àṣemọ́ lọ́wọ́ yìí ó tó gẹ́. Wọ́n ti yarí o. Wọ́n ló tó gẹ́. Wọ́n ní Yorùbá nation òun la fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní Yorùbá nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ àwọn lógún. Ṣé ẹ ti rí báyìí pé ara nǹkan tó máa Adéyẹmọ ń pa láti gbà ẹ̀yìn pé ẹ jẹ́ á tètè gbára wa. Ẹ jẹ́ á tètè gbára wa. Náà ẹ ti wá rí sìn. Wọ́n ti wá ṣe é fún Ṣèyí Tinubu. Wọ́n ti jẹ́ kí Ṣèyí Tinubu náà mọ̀ pé gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ti bínú tán wípé a ò ṣe mọ́ ilé ti yá. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ti yarí o wípé tó bá di kíní à á ja gbogbo ẹ̀ ni. Torí àwa ò gbà, a ò lè jẹ́ kí àrè kó wá jọba lórílẹ̀ bàbá wa. Èyí tí àwọn Fúlàní ṣe fún wa ti tó gẹ́. Bẹ́ẹ̀ ni torí ẹ̀ gbogbo ọmọ Yorùbá ti jáde tán. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ pé Yorùbá nation la fẹ́. Give us our nation for peace to reign and self-determination is never a crime. Tó túmọ̀ sí wípé òmìnira tiwa òun ló jẹ wá lógún. Ẹ wá wò ó, wọ́n ti bójú Ṣèyí Tinubu jẹ́ o. Wọ́n ti jẹ́ kó mọ̀ pé wò ó bí àtiwọ́ àti bàbá rẹ̀ èyí tá a ṣerú yín ti tó. Ẹ fún wa ní òmìnira wa. Ẹ jẹ́ kó ní kálukú wa ó lọ lọ́tọ̀ọ̀tọ̀ ká lè lọ rí nǹkan fìgbésí ayé wa ṣe. Àbí èyí tá a ṣerú bàbá tá a tún fẹ́ ṣerú ọmọ ti tó. Wọ́n ti wá yarí o. Èyí gan-an ó ti wá mú ìbẹ̀rù bojo wá bá Ṣèyí Tinubu báyìí débi pé òun gan ò mọ̀ nǹkan tó kàn mọ́. Yorùbá nation la fẹ́, no retreat no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá nation is the only solution. Bákan náà kí àwọn bàbá wa dáadáa, bàbá wa Professor Banji Akintoye àti bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Tá a bá rí ni ká sọ pé a rí ni. Bàbá akíyín dáadáa o. Yorùbá nation ló lè ṣe. Yorùbá nation is a task that must be accomplished. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ ti ṣe tán. Ó ti wá o láti dúró. Kò sí nǹkan kí nǹkan tẹ̀dá àlàyé kankan lè ṣe sí. Bẹ́ẹ̀ ni ara àwọn ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà sọ, ara ẹ̀ ló ti ṣe báyìí. Bẹ́ẹ̀ ni long life bàbá, kẹ́mi yóò gùn fún wa. Ikú kankan ò ní í pa láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde, òmìnira wa ti yá. Ilé tó lọ ẹ jẹ́ á padà sí ilé àwọn bàbá wa. Torí a ò lè gbà kí àrè kó wá jẹ gàba lé wa lórí lórílẹ̀‐èdè wa. Yorùbá nation ló lè ṣe. No retreat no surrender. Thank you our father. Thank you father wa tó wà lẹ́yìn wa, bàbá tó wà lẹ́yìn wa, bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni o, we really grateful for your hard work, fún gbogbo làálàá yìí àti ìfẹ́ tẹ́ ẹ ní sí Yorùbá nation àti sí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Nítorí wípé tó bá easy, you too can run am. If it is so easy, can run am.
kéèyàn fi gbogbo ilé àtọ̀nà gbogbo nǹkan tó jẹ́ sílẹ̀ láti dúró pé Yorùbá gbọ́dọ̀ gba òmìnira kò easy o. Olórí àdúrà wa ni pé kí Ọlọ́run kó máa ṣaláàbò lórí yín nítorí a gbà pé ẹ̀yin ni Ọlọ́run rán àti bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni a gbà pé ẹ̀yin lọ́lọ́run rán. Ẹ̀yin lọ́lọ́run rán láti wá tákù gbogbo àwọn oníṣẹ́ ibi èyí tó sọ ọmọ Yorùbá sí oko ẹrú. Bẹ́ẹ̀ ni náà tó sọ ọmọ Yorùbá sí oko ẹrú. Ìgbòho Òòṣà bàbá akínyìn o kẹ́mi yín ó gùn. Bẹ́ẹ̀ ni Ìgbòho Òòṣà bàbá àwọn tí a mọ̀ gẹ́gẹ́ bí aṣojú wa àwọn náà ni Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà bàbá kẹ́ẹ̀pẹ́ àti bàbá wa Professor Banji Akíntóyè. God bless you. God bless you. Yorùbá nation ló lè ṣe no retreat no surrender. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ọmọ Adéyẹmọ máa báṣẹ́ rẹ lọ bẹ̀rẹ̀ máa bá lọ iṣẹ́ rẹ ń lọ tètè níwájú Ọlọ́run yóò sì máa fún ẹ ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á fún yín ṣe o nítorí wípé àwa gan á wà lẹ́yìn yín torí a ti gbà pé kò sí ìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ no peace in Nigeria. Yorùbá ti wá dé o láti dúró. Bẹ́ẹ̀ ni Yorùbá ti dé láti dúró kò dẹ̀ sẹ́ẹ̀dá alààyè kan èyí tó lè sọ pé òun máa fọwọ́ rọ́ sẹ́yìn. Ìbùkún ni fún orílẹ̀‐èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ kóòtù òjíire pátápátá ẹ̀jẹ̀ àrèlé. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ àrèlé ilé ti ya Yorùbá nation ní tí Ọlọ́run lọ́wọ́ sí. Ẹ má ṣe jẹ́ kí wọ́n fi ẹ̀kọ́ tọ́ná fún wa mọ́ nítorí pé èyí tí a gba ọ̀dẹ́ ti tó ẹ jẹ́ ká dìde fómìnira wa. Ó tó gẹ́ Yorùbá ní alùbàtà kan ìdarin ó tó gẹ́. Ọmọ Yorùbá nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi ẹ bá wa bó kó lọ fá o. Ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Ẹ wo èyí tá a ṣẹrú ti tó gẹ́ bẹ́ẹ̀ ni èyí tá a ṣẹrú ó tó gẹ́. Ìgbòho Òòṣà ẹ wo Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ̀yin ìyá mi bàbá mi ẹ bá mi ṣe kí ni ẹ bó kó lọ fá torí ariwo nǹkan tá a kàn fẹ́ ni wípé ẹ bá wa sọ̀pọ́ọ̀tì. Bẹ́ẹ̀ ni ẹ bá wa sọ̀pọ́ọ̀tì kí Yorùbá nation lè dìde ẹ gbárùkù tì í ẹ jẹ́ kó mọ̀ pé Yorùbá ilé ti tó lọ. Ẹ bá wa ṣí ẹ̀ káàkiri ẹ bó kó lọ fàáfàá ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀nà. Gbogbo ẹni tó wá láò ní dé ó máa láò ní dé bá Yorùbá nation làfẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi la fi ń kí yín wípé ó dàbọ̀.